Sódò ló lọ ṣe ìrí tí wọ́n rí ọjà ló lọ àbí. ẹ nà án bẹ̀ tó gbọ́yẹ̀ kẹ́ mọ̀ pé mi ò gbọ́yẹ̀ bàbá ẹ sọ ní nǹkan tó fi máa yé mi. Gẹ́gẹ́ bí atọ́kùn ilé bàbá wa yìí àti ilẹ̀kùn àtẹnu ọ̀nà ilé bàbá wa yìí tòótọ́ ni o. Ẹ̀gbọ́n mi nǹkan tẹ́ ẹ̀ try láti sọ fún mi ní ìsinmi pé ilẹ̀ kékeré tó kù lẹ́yìn ilé yẹn ẹ fẹ́ tún gé òun náà ẹ fẹ́ tà ẹdún ẹ̀gbọ́n mi ṣọmọ gidi ọmọ alálùbáríkà kan ọmọ rere kan ṣó máa ń wùwà ju wa gbèrè tẹ fẹ́ wù yìí. Kábí ìwà ń gbẹ mí ní ọmọ burúkú tí n bá ṣe pípa mo wo nǹkan méjì ni tí n bá gbá ilé tí wàá dẹ̀ kọ́lá. mo dẹ̀ bá yín kọ ẹ̀dẹ̀ parẹ́ kí ló ṣe yín gan-an. ẹni tó fẹ́ fẹ́ gílẹ̀ ní bàbá wa tàbí pé ṣé ìnìkọ́lẹ̀ lógún tí wọ́n á jẹ́ kí jẹ́ pé mi wà entitled sí kọ́. máa kọ́ déètì nílẹ̀. ẹ jẹ́ kí n sọ fún yín níbi tá à ń bá ọ̀rọ̀ yìí bọ̀ yìí ṣé mo pé ẹni bá máa jogún á jagun ẹni bá dẹ̀ máa jagun dẹ̀ ni ó gbọ́dọ̀ jogún ẹ̀gbọ́n mi ẹ kí nǹkan tí màbá yín pò lórí ọ̀rọ̀ lẹ̀ yìí ara yín àpọ̀ eégún bá lé yín lójú oorun èmi ni àwọn kan tó bá ń fi àdá lé yín èmi ni tí ọ̀rọ̀ bá ń ké sí ọpọlọ etí yín èmi ni nǹkan tí màbá yín fà tí bàbá yín ja ìjà yẹn lójú ayé màbá yín jà ní ojú oorun. kámi gbọ́ wọ́n bí jẹ́ kí n sọ kíní kan fún ẹ adìyẹ ilé ló tó dẹ̀ tu ọdẹ nù tó bá ṣe bí àparò abáyọ òkú lọ. lórí ilẹ̀ bàbá tèmi. bẹ́ẹ̀ni. ìwọ ní lóògùn sí mi. nǹkan tí bàbá yín kú ara yín máa kọ. àníjẹ bá rí tí ẹyẹ fò léyìn lórí èmi ẹ̀gbọ́n mi. níwọ. tí torí bá fọ yín èmi ni. níwọ. ìyẹn ṣe ìkẹta ilẹ̀ yẹn. kámi mo wá fi ń tẹ̀ lójú pé bó o bá kò ní ẹyẹ tó o di kí lorúkọ ẹ tó o di àdàbà màá já ẹ bọ́lẹ̀ tó o bá kò ní àdàbà tó di ejò màá ṣe é bá. ìwọ ìkọ́ tí bàbá yín kò ní bí ayé ìkọ́ tí bàbá yín kò ara yín máa kọ́ mo sọ fún yín ẹ ṣe ìkẹlọ́ta lè yẹn. ọ̀rẹ́ mi. Àdìsá. sọ̀rí àbúrò rẹ̀ kò ṣeré o béèyàn bá pẹ̀lú ẹ̀dùn tó bọ́ pẹ̀ lẹ́nu fún yàn béèyàn bá gbìyànjú kó tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ara rẹ̀ yóò lò kú o. Àdìsá ọ̀rẹ́ mi ojú Kẹ́mi tutù pọ̀ ṣé ẹsẹ̀ Kẹ́mi náà tún ti wá gùn tó bá òun ni. ọmọ nǹkan kan kí ló pò wí náà. ohun tó sọ náà ni pé ẹni bá máa jogún yóò jagun ẹni bá sì máa jagun ṣoògùn òótọ́ sí náà ọ̀rẹ́ mi. ẹni ọba jogún yóò jagun ẹni tí ọba jagun yóò ṣoògùn kó o sì mọ òògùn. ọ̀rẹ́ mi wé gbó. àbúrò rí apá ọ̀tọ̀ ẹ ọ̀rọ̀ orí ahọ́n lásán là á pè kì í ṣeré o ọmọdé ń kú lọ rẹ̀ o kó ìyá rẹ̀ wá. ìyá mi jí pípẹ́ ìyá mi jí kú ti pẹ́. ọ̀rẹ́ mi wọ́n ṣe kinní kan fún ọ ìdí wọ́n ṣe fún ọ ni pé ó rè wọ́n mi ìwé rẹ̀ wá bàbá sì ti rọ́ mi ìwé rẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ìfẹ́ràn kan fún ọ gbogbo ọ̀rọ̀ bí bá ti rí ọ ìwọ ni ọmọ fẹ́ràn. ọ̀rẹ́ mi o mo ti mọ̀ pé nígbà tí n bá ti dọ́dọ̀ rẹ báyìí lọ́wọ́ kan lọ́nà ó là mo jẹ́rìí rẹ̀ Àdìsá Ajíbóògùn sọ̀rọ̀. tipátipá báyìí ní Ṣàngó fi máa ní obì tipátipá báyìí ó ní obì fi máa fẹ́ràn Ṣàngó yóò fẹ́ràn rẹ tipátipá ni. kí n lọ́wọ́ mi bẹ̀rẹ̀ wá. mi ò rà nílò. ó
burúkú ni ó lè wẹ̀ lẹ́mẹ̀wá kílẹ̀ tó ṣú. bọ́ọ̀bá ti rọ́ mi ìwẹ̀ ní tẹ́sánì ti parí. lọ́ba tán. ó ti tọ́nu. ṣé tààrà àti tọ̀sán àti tààrẹ ni kí n mú wá ni. ìgbàkúgbà tó bá ti wẹ̀. láti mọ́ mi ìwẹ̀ rẹ̀ wá. Àdìsá sórí gbogbo ìgbà tí bá ti ń rí ẹ báyìí màá rí ọba ó wà nínú gbèsòmù bí ó ṣe bí ọmọ o sórí gbogbo àwọn òrìṣà bàbá rẹ tó jogún báyẹn wọn ò ní dojú ìjà kọ ẹ olórí ikú ni ó ní ìfòkì nìṣó àdó tó sọ níbi pé òun ò bá mi jà lójú òun òun ò bá mi bàjà lójú ayé eégún bá lé ní òun ni bó ṣe sọ nìyẹn ó jù báwọn lọ mo ṣẹ́nu po ni. yóò fẹ́ràn rẹ tipátipá ní sàn ó fi fẹ́ràn. bẹ́ẹ̀ni èyí mọ́lá máa ń fẹ́ràn obìnrin ó ṣeun mo rí ọ náà ó mi ìrẹ́rẹ́ àbí mo dé. má ṣàánú yẹn dùn. ó dùn gan sẹ́ ó dùn gan sẹ́. èmi rò pé bọ̀bọ̀ yẹn tí kò bá ṣe kó náà dúdú yẹn. adé kò lè wọlé wàhálà ó ní pé mo táwọ́ lé náà. irú kí wàá ilé wa ó ti so mi ò sójà ló fẹ́ ni ṣé bí sọ́mi ṣe máa ń hùn nìyẹn ni ewu bí gbẹ̀yàn ya gbèsè àdúgbò yìí àwọn ọmọdé tó yà gbé ilé yóò ṣọ̀rọ̀ lẹ́dẹ̀. gẹ́ẹ̀ tó kọjá nísìnyí tó ṣe ń wá báyìí ló gbóhùn bí gẹ́ẹ̀ ṣe ń bọ̀ látọ̀kùn mo ní sísè gbogbo súnmọ́ wa ẹ̀ ní gbóhùn kan ó yẹ kọjá nísìnyí àgbóhùn lọ. mo lè ọ̀sán àbẹ̀ lóòótọ́. àwọn ọmọ tí yàrá gan karúgò bẹ́ẹ̀. ṣùgbọ́n ilé ìbojú lílá sàn kò lè ń ṣàṣàṣì. oníbàálẹ̀ ọ̀gá tó mẹ́jọ wọ́n máa ṣàṣì ni. owó ẹ̀fọ́ ọjọ́ mẹ́ta ni. lókun dáa fún ọ ẹ̀yìn lórí ọ̀rọ̀ ọmọ tí mo wá fi sùn ọ́ lọ́jọ́ sí pé o bá ń dáṣẹ̀ rí àfún tó ṣẹ̀ mí tó o fi wí pé òkú fẹ́ràn ló ṣe kí n lọ mú mi ìwẹ̀ rẹ̀ wá tí mo sì mú wájọ́ náà lọ́rùn awóyẹjọ́ àbúrò mi ń rùn káàkiri ni àbúrò mi ń rùn kiri ni àbúrò mi ò lè rìn ládùúgbò mọ́ kò lè kọjá bí wọ́n ti ń ṣe patí
wo ó ti di ìtìjú fún nílé àti ní gbogbo àdúgbò òun lójó wá sunkún wá bá mi ó sì bẹ̀ mí lórí nǹkan tí mo sọ fún ọ pé ó ṣe fún mi mo sì sí gbẹ́bẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ tí nǹkan ra wọn mo ti fọwọ́ rẹ̀ ṣe pé ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́ èyí ló wá jẹ́ mu sẹ́yìn kí n wá bá ọ pé ibi ó bá mi gbọ́rọ̀ rẹ̀ kà tó fi ń rùn kiri àdúgbò jọ. ká máa rùn kiri náà ni torí kúkẹ́kúkẹ́ ò ní rọ̀kọ̀ borí asẹ́ bẹ́ẹ̀ ni kòkòrò kì í kòkòrò ká ò ní rọ̀kọ̀ borí ìkámọ̀dù. Awóyẹjọ́ gbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀ ó mìíní rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ ó tẹ̀ ti lè jẹ́ wípé ẹ̀yìn wo bí Awóyẹjọ́ wọ́n ti bèmí àti ẹ̀ ṣe jọ wa ewu tí mo kàn bá wá ni wípé ó sì wà yìí àbúrò mi ni méjì náà ni bàbá wa fi sílẹ̀ tó fi lọ. Awóyẹjọ́ ọ̀rẹ́ mi dákun ṣàánú mi má tó hùn káàkiri mọ́ bó ṣe débí nsìn ṣòwò kan gbádùn bí báyìí bó ṣe ń hùn pàwọ́ náà ló ń hùn pèmí náà bó ṣe ń hùn káàkiri ayé nìyẹn kò lè dúró ní ọkọ mọ́ ọkọ rẹ̀ ilé ló ti wá fàgbàgbé tó rọ jọ ń torí Ọlọ́run jọ mú bọ́ ọ ni bá mi dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀ ó ti bẹ̀ ibi ìjàmbá ló ń gbé èmi ti gbé bẹ̀ ìwọ náà jọ bá mi túwọ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀. wọ́n kọ́ lọ pa. èmi ni ọ̀rẹ́ mi. àbúrò rẹ̀ ló para rẹ̀ arábìnrin. ó bàbá. ìmílẹ̀ pé ṣájọ́ fọ́ọ̀mù ṣájọ́. níbo la já sí. tí ń gbé lábá ṣájọ́. báwo lẹ ṣe sọ ọ̀rọ̀ sí. ìbá tí ṣájọ́ jẹ́ ó sì pé ń gbẹ̀san bí ń bá gbẹ̀san tẹ́lẹ̀ àbúrò rẹ̀ ṣe rò kúnú hàn. kúnlẹ̀ kó máa bẹ bàbá ẹ̀yìn awóyinfa. bàbá rẹ̀ kẹ̀mí. sẹ́yìn lọ sùsẹ́yìn lọ́jà rẹ̀ wọ́n ló lórí burúkú bọ̀. bàbá ìjọ torí ọlọ́ ẹ̀ ṣàánú bá ẹ̀gbọ́n mi fi padà bá tèmi jẹ́ mọ́. tí n bá ṣe tọ́ mo wò pa ń bẹ̀yàn ni mo máa ní kó lọ síbi òkìkí lọ́hùn yẹn. bàbá ẹ̀yin náà lè fẹ́ ẹ̀gbọ́n mi ẹ̀jọ̀ ẹ bá mi bẹ bàbá ìtorí ọlọ́ ẹ̀jọ̀. àbúrò rẹ̀ ti bá kú. bàbá ìjọ bẹ́ẹ̀ kí bàbá ìkú tó. ṣé ẹ ṣe sùúrù wọ́n lọ rẹ awóyinfa ni. ẹ̀gbọ́n mi ẹ bá dàgbà tèmi jẹ́ bá mi dáràn. awóyinfa o ní wọ́n fẹ́ sọ mi tí o ṣe fi ọmọ ọ̀rọ̀ àbúrò rẹ tó sọ yìí èmi ìmọ̀ sí àmọ́ ó fẹ́ dàbẹ́ ní pé èmi ni kí wọ́rọ́ kọ́ǹsì tó ń dànù ayé ti ẹ̀rù lọ́dọ̀ ẹ̀. ìmbà tí mú ti pẹ́ báwo ni sábà kẹlẹ́dùà fún mi kí n lè fi mú ṣe kún. ìgbà tẹ́ ẹ̀ ti fi ìdùnnú láàdá ara yín tẹ́ ẹ fẹ̀dí ara yín ta kẹyẹ yín lè bàjẹ́ nì. ìdílé yín títí tòrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lè di kíkan omi ìdílé yín dàrú lọ́wọ́ mi wọ́n sì ń sábàbí. àmọ́ ń gbà tá àrẹ́rẹ́ tá a fà sáré lọ́wọ́ ńlẹ̀ bàbá yín. ọlọ́jà náà ti ranga ó tó wá ń tẹ̀bí arẹwà inú tí mo fi bá ìyàwó rẹ̀ jẹ́. ó pa mí lẹ́kún.